so mo ti ẹ wá fún normal a rí ẹni tí gbogbo àmọ̀ dáadáa gbogbo alamọ́ra wa ọ̀ àwọn àmọ́ mufti ogun àmọ́ dáadáa ọmọ bàbá ni wọ́n alábàáṣe bàbá ni wọ́n mo sì tàn mọ́ pé bóyá ìpàṣẹ wọn náà ní wíwá ìṣe so ẹ̀yin náà ní kẹwàá àwọn tẹ torí ẹ̀ wá àwọn tẹ kó wá bá bàbá bisimilá àti rí. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah pé Ọlọ́run tún kàdárà kí aláǹfààní láti wá síbí wá kí bàbá wa gba iná àbáríkà Ọlọ́run fi ṣe wánọ́ṣọ́ ilẹ̀ Yorùbá ní ìpínlẹ̀ Nàìjíríà Ọlọ́run bá lélékún dáadáa wọn Ọlọ́run bá lélékún àáfíà. Gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi ṣe sọ wípé ibi mo ṣokùnfà káwá kìí ṣe mi o ó dà níbi tó gbé ní agbára díẹ̀díẹ̀ mo ní ọmọ kan tó ń ṣe súná lẹ́nu ṣùgbọ́n bàbá wa làmínú wa gbà nínú Istijabah wọn ní àfikì ń bá wọn wá àjọsọ ní ìpàdé díẹ̀ àfiwá kí àwọn bàbá àjọsọ nínú ìpàdé wa kí a kí wọn ó ti ṣe díẹ̀ tí ọjọ́ ìbí yẹn náà ti ń síwájú ká kí wọn kú ọjọ́ ìbí ká kí wọn kú àlékún àáfíà. Àwọn tá a wá síbí àwọn náà ní ṣé ó wá Taofik Abdulgabod tí wọ́n jẹ́ àmúgbàgbà fún ẹgbẹ́ Istijabah. Bákan náà wà lágbàjì láti Ondo State bákan náà ni bàbá wa Amiru Jeish Amiru Ondo ni láti Ekiti State bàbá wa Ọlọ́rẹ̀ láti ìlú Èkó bàbá wa ṣe ní ìṣẹ́dúnmá láti Èkó ṣe rí pé mò ń ṣa ojú yẹn nítorí pé àti súnmọ́ dáadáa bákan náà làá jù wá tí ṣé o wà ẹ máa bá mi sọ orúkọ yìí kí ló ń bá lórí. Màmá mo kọ́ sẹ́mi àtìgbàdé wá láti àtẹ̀yìnjú ẹ̀ látòǹdó bàbá àníkáwá kí ni pé kí Ọlọ́run bá tó túbọ̀ ṣe àlékún àdìdì ara Ọlọ́run bá tó fi ń kẹwàá kó túbọ̀ ṣàánú wa kó jẹ́ kí àfíà náà kó túbọ̀ nara tán kẹ́mi náà sì kún bá tó ṣe bẹ́ẹ̀ fún àánú ayò Ọlọ́run tó ti fọ tó kún ọjọ́ ayé àwọn ìlú náà ha tó fi dúró tó fi gbọ́rọ̀ lọ́run tó wà ní ìfún yìí. Gbogbo ẹni bá ṣàdúrà ní gbogbo ayé tó sì jẹ́ pẹ̀lú òótọ́ ló fi ń ṣe náà kó fún wọn láàfíà wà ní ìṣàánú àwọn náà wọlé ẹ̀mí méjì Ọlọ́run. Subhana rabbik rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillah. Ìwà ẹ̀ má fi mú pé mi ò kí ìwé Yorùbá ò kó lè bàyà náà mo ti ṣe o. Ní orúkọ àwa tí a jẹ́ ọmọ bàbá lágbègbè tá a pera wa ní Istijabah ìdí ó ṣeé ṣe kó jẹ́ pé mi ni ọjọ́ orí mi kéré jù nínú àwa tá a kóra wa jọ. Mo dẹ̀ sì rántí pé níjọ́ tá a bẹ̀rẹ̀ sí kóra wa jọ nílùú Èkó ń bíbá orúkọ bàbá lágbègbè òun ló méjọ nínú nǹkan tó kó wa jọ. Àwọn àwádìí tó ń ṣẹlẹ̀ nígbà yẹn tí gbogbo ẹ̀ ń dàrú lọ́tùn lósì tá a rí i pé gbogbo ilé ọlá náà ń fẹ́ fàyà gbogbo ìyá ayé tọ́lọ̀ ń pọ́nlé náà fẹ́ da ẹ̀pín sí ni gbogbo wa wá fi wá kóra wa jọ pé gbogbo wa tá a mara wa tá a jẹ́ ọmọ rọ́bìtọ̀ gbogbo àwọn tí wọ́n bí wa àwọn ni á tẹ̀lé bàbá wa àgbà lórí rọ́bìtọ̀ ẹ jẹ́ ká náà kóra wa jọ ká wo kí ni ó jẹ́ ìgbìyànjú tiwa náà gẹ́gẹ́ bí tí bàbá wa àgbà fi kọ́ wa pé wà máa min katibin illa sayafna wa yabqa dahara ma katabat yada ìta náà bá ṣe ìtàn àkọsílẹ̀ pa gbìyànjú kí n la ní láti ṣe tí ayé ò fi mọ̀ yí pé Islam kò kí ń ṣẹ̀sìn wàhálà àwọn tí wọn ò gbẹ́sìn yìí tí wọ́n ń wá owó tipa náà fẹ́ sọ dẹ́sìn wàhálà
gbogbo àwọn tán nánú àbùkù sáwọn bàbá wa yìí pàápàá jùlọ níbi tó jẹ́ àmúlé ẹ̀kọ́ tí ṣe Agége kí ni gbìyànjú wa ló kó gbogbo wa jọ bó lẹ́nu wa ò sì kó tá a fi bá gbogbo wọn dandan yìí wí then a rí páwọn ẹlẹ́sìn míì wọ́n ń rí Islam gẹ́gẹ́ bí ẹ̀sìn ọ̀tá ìgbésẹ̀ wo lágbè táwọn èèyàn yóò fi rí pé àbáwọn sọ̀tá lakum dinukum waliya din ẹ respect ẹ̀sìn tiwa káà náà ó respect tiyín lọ́nà àlàáfíà tá a bá lọ́dọ̀ bàbá wa gbà tí ìsìnpá ṣẹ̀ṣẹ̀ máa lálé wọn yàkàyàkà wọn ṣépè fún wọn ìyẹn ni gbogbo wa fi wá kóra wa jọ láti gbà yẹn léni àyàkùnmọ́lọ́ pẹ̀lú ọlá yín lọ́dọ̀ Ọlọ́run ó dàbẹ̀ ni pé àwa tí à ń jẹ́ Ittihadul Wa'izin gbogbo stéètì mẹ́fẹ̀ẹ̀fà tó jẹ́ tilẹ̀ Yorùbá kò sí local government kan tá a ní àáfàá àtòjú níwàásí níbẹ̀ láàrin wa a ní àwọn professor mẹ́rin eléyìí tí ó lè tètè hàn jù ní ẹni tó jẹ́ amir wa ní Lagos State ń bíbá ìyẹn professor Paramale àsán láwọn professor mẹ́ta míì náà láàrin wa aláwọn tí wọ́n ti ní PhD mọ́kànlá láàrin wa a ní àwọn ìmáàmù mọ́sálásí jimá tán jẹ́ khatib tán kírun jimá fáwọn èèyàn tá a fẹ́ tó 41 àwa ní àwọn àfa oníwàásí táwọn náà pọ̀ lọ bẹ́ẹ̀ tọ́lọ́ndẹ̀nìkẹ́ni gbogbo wa kù àti wá ń tàmánà pé káwá jàlbáríkà bàbá àsìkò tá à ń rò lè tọ́lọ́hún mú wá yẹn tọ́lọ́hún dẹ̀ ti mú lọ tí ó tún ní padà wá mọ́ Ọlọ́run ní kí ó ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀ yẹn bà wá nú jẹ́ a gbìyànjú láti wá nígbà yẹn ọ̀pọ̀ wa náà onírìn àjò ni wá tí kì í bá ṣe pé níjẹ́ Monday ni bóyá coastal bus bíi mẹ́rin là bá kó débi báyìí ni bẹ̀tọ̀ ọ̀pọ̀ wa ló jẹ́ òṣìṣẹ́ ìjọba àwọn tó jẹ́ òṣìṣẹ́ federal wa àwọn tí state wà làwa kọ̀ọ̀kan fi wá ní ká wáyé ká wá kí bàbá pé a kú oríire yíyọ Ọlọ́run a kú pé Ọlọ́run tún sẹ́yìn kù fún wa a kú oríire pé Ọlọ́run tún ní oore pọ̀ tá a tún rí lára yín àwa kí yín ni pé a kú yíyọ Ọlọ́run àwa kí yín ni pé ẹ kú ti ọjọ́ òbí tí ó kọjá a sì wá fìdùnnú hàn sí yín àwa wá sọ̀rẹ́ńdà ara wa gẹ́gẹ́ bí foot soldier yín àwọn ọmọ tí ẹ bí tẹ́ ẹ kọ́ tá a sì gbà fún yín tí ó kù síbi kankan ní gbogbo ilẹ̀ Yorùbá ìgbà tá a fi bẹ̀rẹ̀ adé ọ̀dọ̀ majority àwọn bàbá wa tí wọ́n jẹ́ rọ́bìtà torí mẹ́mbà rọ́bìtà ni apá kan wa náà especially èmi gan adọ́dọ̀ bàbá ìmáàmù ní Èkìtì bàbá ìmáàmù ní Ìbàdàn bàbá ìmáàmù l'Oǹdó àsáàmù káàkiri láti rí pé a lọ sọ fún wọn yìí pé a wá láti wá dá nǹkan tẹ́ gbé dání wò bẹ́t à ń wòye pé àgbà ń dé egungun ẹ̀yìn àgbà lè má pàkúrú àwọn ọ̀dọ́ ó pàkúrú jùnáhù kan ńlá jẹ́ fẹ̀yìn àgbàlagbà àmọ́ tá a bá dúró sí abẹ́ yín straight àna kúmọ̀lá òní jálè sáré tó yẹ kásá àmọ́ ẹ gbà yí pé gbogbo ibi tẹ́ ẹ bá ti ń darí wa lọ ibẹ̀ náà là wà àmọ́ kókó ń ta sáwà fún lẹ́nu àwa kì í Ọlọ́run kó jẹ́ kẹ́mi yóò kàn sí Ọlọ́run kó má ti ẹ̀rín yín bọ̀ tá lẹ́nu Ọlọ́run kó má fi yẹn pa wá lẹ́kùn kó má fa náà pa yín lẹ́kùn a dúpẹ́ pé ẹ gbà wá láàyè tá a bá dá àyè tẹ́ bá ní kò sáyè kò sí nǹkan kan tá a fẹ́ sí Ọlọ́run kó jẹ́ kẹ́mi yóò gùn Adamu lọ́wọ́ ayé àtàkùn wáyé ọ̀la ayé àkùn. Bàbá láyé ní àwọn kí púpọ̀. Bàbá láwọn kí púpọ̀. Bàbá tó fà ẹ̀ wọ́n láwọn kí púpọ̀. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta ni bàbá wí. Wọ́n láwọn kí púpọ̀. Wọ́n kí púpọ̀. Wọ́n kí púpọ̀. Bàbá fi púpọ̀ sí. Ọ̀tọ̀ ni mo kí wọ́n wá ní púpọ̀ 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 lẹ́ẹ̀mẹ́ta.
bàbá Lárédé ní kíkí táwọn kí tó fi tó yẹ tí bàbá pé láti lọ́rọ̀ àdẹ́gbà Muhammad sallallahu alaihi wasallam. Nígbà tí mùsùlùmí kan bá dìde nílé tó fẹ́ lọ bẹ̀ ọmọ ìyá rẹ̀ mùsùlùmí wò títí tí ó fi lọ tí ó fi padà sí ilé rẹ̀ tó ti dìde, àwọn màláíkà ó máa ṣàdúà fún ni. Ọjọ́ sí pé bẹ́ẹ̀ ṣe dìde láti ilé yìí tẹ́ dé Markaz, ìgbésẹ̀ kọ̀ọ̀kan tẹ́ ń gbé láti ilé títí débí, bọ́nà wa bó tilẹ̀ wù kó jìnà tó, bẹ́ẹ̀ ni ládàá ó ṣe pọ̀ tó. Abẹ́ ọ̀mbrẹ́là àwọn màláíkà là ń bẹ àtàdúà wọn. Ìyẹn jẹ́ ní ẹlẹ́ẹ̀kejì níbẹ̀ ní pé tẹ́ ẹ bá wá báyìí ẹnì kọ̀ọ̀kan ní láàyè rẹ̀, kálukú náà ló tẹ̀sùn wọn láàyè tó ti dìde wá. Kò sẹ́ni tọ́lọ́